Bíbélì bá wọ̀ náà. A closed mouth is a closed destiny. Bàbá ọkọ mi ti ròyìn yín fún mi wípé kọ̀tẹ́ bá ti sọ báyìí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ìpìlẹ̀ balance tẹ́lẹ̀ wo ò sírú ẹ̀ máa ra tó wà ní ayé ṣébí wà lóde báyìí ó wà tó a ṣe báyìí mọ ìbímọ sọ bẹ́ẹ̀. má lọ mọ iṣẹ́ tó wá wà ní ìwà mọ̀ bóyá ìṣe o. Kò síṣẹ́ tí mi lè ṣe sá. tí n bá bọ́ lówó ni tí n bá yóò tí n bá ti mọ́ kó dá gọ́gọ́. Mo gbé tèmi bá mi mo jọ́ mọ̀ ń kàn. Gbogbo ohun tí n bá fẹ́ máa bèrè lọ́wọ́ ẹ̀. N tó bá wù ẹ́ ni kó o bèrè sáà kì í má bèrè ẹ̀mí mi. Mo rìn wọlé ni. tó bá di gbégbé ní tábàkì ń sìn ṣé lè sáré ni. Ọ̀pọ̀ pé mo wà mẹ́yẹn náà ó wá bá wọn ti ká o. Nígbà wo? ẹ ní fowó oúnjẹ lẹ ẹ ní fowó ọbẹ̀ lẹ owó ilé ìlú èmi náà ni máa ń wá sọ ṣé fẹ́ pa mí ni. Kò sí ìpọ́njú tó gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ láyé yìí má lọ ṣògùn owó o. ṣé ilé ṣògùn owó ni. ẹ jẹ́ ń lu ìyá rẹ̀ àtiwọ́.